orúkọ mi ni Yusuf Tiamiyo. Kí ló gbé yín débi? Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur. Lọ́dọ̀ mo ra ẹran flex. Mo ra orí ènìyàn 20,000. Mo fẹ́ lò fún kanu. Kí ni jẹ́ kanu? Ẹ ṣàlàyé ẹ̀. Nǹkan kọ́ náà lè ṣe sá. Lọ́wọ́ Masur. Ní wà mí. Bẹ́ẹ̀ni. Ẹ̀ ń tó jẹ́ kí n máa wọ́n rí mọ́. Sí tí mo rún un rárá, mẹ́rin rárí. Bẹ́ẹ̀ lẹ̀ ṣe mọ̀ kọ́ńtà.